ẹ̀gbọ́n Ládi. Àpèkẹ́. Ẹ káàsán. Ṣàlàáfíà ló wà. A dúpẹ́ o, àlàáfíà la wà. Ẹ dẹ̀ kú ọ̀rọ̀ ti bàbá yín. Bàbá wo? Dáàdi yín tó kú náà ni. Ẹ̀yin wá kúkú dà. Àṣẹ. Ẹni bá máa kú á dàgbà, wọn ò dẹ̀ ní ṣẹ̀rù bà yín. Kò tẹ̀sẹ̀ ń lè ṣẹ̀rù bèmí ibi tí mo dẹ̀ gùn dé yìí. Kí ló fẹ́ bà mí lẹ́rù? Ẹ ṣáṣe, o ṣe ń dúpẹ́. Ìjọ́ ò lọ ọdún eégún àwọn ẹmọ sòrò náà. Ó dá òní ṣé kìí ṣe ọ̀túnla ìmọ̀ ni. Ọ̀túnla ni. Mo máa gbọ́ pọ́n níwọ̀ ló máa bá wọn dín àkàrà eégún. Ṣé wọ ni? Èmi ni. Ó ní sórí burúkú. Kò sí kọ́kọ́ nǹkan tó sáré gbé mi jáde náà. Ó mọ̀ pé tó kú bàbá mi ìwà lára mi ẹnu mi ò ṣí. Ẹnu mi ò ṣí mi ò lè jẹun. Ẹ̀kọ́ gan-an àti fẹ̀kọ́ sẹ́nu gan-an máa ń dàbí òkúta ní ẹnu mi ni. Àmọ́ gbà tí mo á gbọ́ pé òòrùn fẹ́ bá wọn dín àkàrà eégún ìtorí ẹ̀ ni mo yẹ nà ṣẹ̀jáde wíwọ́ pé kí kúkú fòkò kan pa ẹyẹ méjì pé tí mi ò bá ti rí ẹ ń lé ibi tí mo dẹ̀ lọ ìtì bá ń padà bọ̀ máa lè wẹ̀ ń bẹ̀ àmọ́ kan kò sí mi lọ́wọ́ náà ni kò sí nǹkan méjì tí mò ń wá ẹ fún ju èrún àkàrà lọ o jọ torí Ọlọ́run ẹ̀yin tẹ́ ẹ̀ dákàrà kò lè jọ yín lójúmọ́ ẹ̀wọ̀n kèmí tẹ́ ẹ̀ bá ti ń dín ẹ̀ bá ti jẹ ọkàn sẹ́nu ẹ̀ ti ju méjì sẹ́nu èrún àkàrà máa ń dàbí ìdọ̀tí lójú yín ni èmi mo nífẹ̀ẹ́ èrún àkàrà jọjọ́ orí mi lọ kọjọ́ orí mi wà ńlẹ̀ báyìí kí èrún àkàrà wà lẹ́ẹ̀kan ní kí n mú kan ọmọ ọdún kan tó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tó bá gbé èrún àkàrà dání tó bá ní pé kí n pè ń bọ̀dà máa pè ń bọ̀dà nítorí èrún àkàrà kí n ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó tán lẹ́nìí kan wọ́n sọ pé èrún àkàrà wà ńlẹ̀ kan nínú ìyàwó tí mo fẹ́ àti èrún àkàrà ni màmú màá ní kó máa gbéyàwó lọ ti dáórì. ṣebí èrún àkàrà ni. ó ní ìṣòro mi ò ní pọ́lẹ́ǹtì mo ní o. kò sí wàhálà. èrún àkàrà yìí ni o èrún àkàrà ni òjò tó lọ́wọ́ oníṣòrí burúkú o gbogbo nǹkan tó wú lára ẹ tó wú àwọn ọkùnrin tó fi ń lé ẹ káàkiri kò ní díbàjẹ́ o kò ní yí òrò mọ́jú o jọ tó lọ́wọ́ èrú àkàrà yìí. ìkébé èrún àkàrà ni kò sí wàhálà. mo tún mú nǹkan mi tí mo fẹ́ gbàgbé láti sọ fún ẹ ni èrún àkàrà yìí náà ni mo rántí jọ tó lọ́wọ́ òun náà ni mo rántí kò sí àkàrà mi tó bá ti bá mi rí èrún àkàrà tó bá bá mi rí ẹni ìbànújẹ́ ò ní dé báyìí. máa mi máa wà ìkébé èrún àkàrà ni. jọ olùsọrí burúkú o. ẹ gbà mí ẹ jọ kí là ń wí kí ló ń sọ à ń kí wọn fún ti bàbá wọn tó kú wọn béèrè ṣèbáwọn kan máa ṣe eégún lọ́tùnla pẹpẹ ṣé mi ni màá dá àkàrà èrún àkàrà níṣòro tiwọn tí bàbá wọn tó kú ò bá wọn irú eléyìí.